Ẹ̀sìn. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ẹ̀sìn òun ni ohun ìjà olóró tí àwọn ajẹgàba tí wọ́n lò láti ṣẹ́ gbogbo aléegun ẹ̀yìn. Àwọn olóṣèlú wa náà wọ́n sì ń ṣe àmúlò rẹ̀ kí ẹnu gbogbo wa kó má bàa kò ní. Wọ́n ti mọ̀ pé bí ẹnu wa bá ṣe bẹ́ẹ̀ tó kò, àwọn ò ní máa rí wa tún jẹ mọ́ bí iṣu. Wọ́n ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ àwọn tó ń pète ogun, kàkà kí wọ́n gbé ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ ọ̀hún, ọwọ́ ni wọ́n fi lé rán. Wọ́n ń wòran. Wọn ò mọ̀ pé bí ọ̀rọ̀ yìí bó bá ṣe bẹ́ẹ̀ tó di ìtàjẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀mí ẹni tó bá ṣòfò òun l'Olódùmarè ó béèrè lọ́wọ́ yín o. Láti ìgbà tí rúkèrúdò ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, òun ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń pè mí pé Biodun ọmọ bàbá tó ń jẹ́ Olawuyi, wọ́n ní ṣé ò ní dá sọ̀rọ̀ yìí ni. Mo ní ẹ̀yin lọ̀rọ̀, bí kò bá pọ́n ẹnìkan kì í sí. Àsìkò ọ̀rọ̀ òun ló tó lónìí, wọ́n sì wí ìwọ̀nba ohun tí Olódùmarè tó bá fi sí mi lẹ́nu. Ẹ̀sìn ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ni, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a bá sì tẹ̀síwájú láti máa wá Ọlọ́run láti ara ohun tí àwọn tó mú wa sìn tí wọ́n gbélé wa lọ́wọ́, èpè kọ́, a ò lè ní òmìnira o. Ẹ̀sìn tèmi ló dáa jù. Inú ẹ̀sìn mi òun ni o ti lè bá Ọlọ́run pàdé. Ẹ̀sìn mi òun lójúlówó ẹ̀sìn. Ẹ̀sìn kẹ́sìn ní tiẹ̀. Ẹ̀sìn tí Olódùmarè tí kò yọ́nú sí òun ni wọ́n ń ṣe. Àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé wọ̀nyí, àwọn ọ̀rọ̀ rírùn wọ̀nyí òun ló kù tí gbogbo wa ta fi ń gbógun síra wa. Ó tilẹ̀ mú mi rò pé ibi tí ẹ̀sìn bá ti gbilẹ̀, ìṣedéédé, òtítọ́, àìṣèrú àti ìwọ ọmọlúàbí a máa dágbére fún irú ibẹ̀. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni ìwọ ṣe mọ̀ wípé Ọlọ́run tí wọ́n ń sìn òun ni Ọlọ́run tòótọ́? Ibikíbi tí ìfẹ́ àti ìwọ ọmọlúàbí pẹ̀lú òtítọ́ tó bá ti wà, a ò nílò ẹ̀sìn kankan níbẹ̀ rárá. Bí ẹ̀sìn bá wúlò fún wa ni, èmi rò wípé òun ló yẹ kó jẹ́ bí okẹ́ni tí ó hun gbogbo wa pátápátá pọ̀ nínú ìfẹ́, láì fi ti ẹ̀yà tàbí àbàwọ́n kankan sí rárá. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ẹ̀sìn ọ̀hún òun ló wá sọ wá di ọmọ ìyá Haúsá. Ẹ̀sìn òun ló kẹ̀yìn gbogbo wa pátápátá, òun ló kọ síra wa o. Ìyá mi ní ìwọ̀nba òun ní kí n bá wọn dá sí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Mo wá bi wọ́n, mo ní kí ló dé? Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti wà nínú ìgbèkùn ẹ̀sìn, wọ́n ní kò sí irú òótọ́ ọ̀rọ̀ tí wọ́n lè gbọ́. Màmá ní bí ìsọkúsọ òun ní jọ létí wọn. Ìyá tó bí mi ní ẹ̀sìn àgbàsódì a máa fọ́ni lójú inú àti tòde. Ọ̀mọ̀wé Adémọ́lá Ọládìran, wọ́n ní ẹ̀sìn a máa dín àpò ìrònú ènìyàn kù. Ó jọ gàté kò jọ gàté, ṣé kò wá ti máa fẹsẹ̀ méjèèjì tìrò gàtégàté báyìí? Wọ́n bi onímọ̀ kan léèrè, wọ́n ní kí ni ojúṣe ẹ̀sìn nínú ìgbé ayé ọmọ ẹ̀dá? Ó ní ohun mẹ́ta òun ní ẹ̀sìn òun ló lè sọ ènìyàn dà. Ó ní ẹ̀sìn lè sọ ènìyàn di aláìní ìrànwọ́, olè tàbí jàgídíjàgan. Ǹjẹ́ irọ́ wá wà nínú ọ̀rọ̀ yìí bí? Èyí ò wá túmọ̀ sí wípé ẹ̀sìn kò ní ohun rere tó ń ṣe o. Ibi inú rẹ̀ òun ló kọ̀pọ̀ ju ire lọ. Àwọn ènìyàn la dá ẹ̀sìn, Ọlọ́run ọba mi kọ́. Gbogbo wa ló gbà pé ọ̀kan ṣoṣo òun ni Ọlọ́run. Bí bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé Ọlọ́run kọ́ ló dá ẹ̀sìn nìyẹn. Báwo òun ni a ó ṣe ní Ọlọ́run kan ṣoṣo pẹ̀lú òfin ẹ̀sìn tó yàtọ̀ sí ara wọn? Ẹ̀yin ẹ wo bí a bá rí mùsùlùmí
a lè ti bí ìmúra rẹ̀ mọ̀ wípé mùsùlùmí ni. Bákan náà ẹ̀wẹ̀, bí a bá rí kìrìsìtẹ́nì, a lè ti bí ìmúra rẹ̀ mọ̀ wípé kìrìsìtẹ́nì ni lágbájá. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe, bá a bá rí wọn, a lè ti bí ìmúra wọn mọ̀ wípé oníṣẹ̀ṣe ni ẹni yìí. Bí Ọlọ́run bá wá ní ẹ̀sìn ni, bí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun, àmì wo òun là ó fi wá dá irú ẹ̀sìn irú ọmọ bẹ́ẹ̀ mọ̀ náà? Bí kò bá sí, a jẹ́ pé àwọn èèyàn la dá ẹ̀sìn nìyẹn, kì í sí Ọlọ́run rárá. Bí ẹ bá wá gbà wípé ọ̀kan ni Ọlọ́run, Ọlọ́run ò ní pín ẹ̀sìn náà yẹlẹyẹlẹ. Gẹ́gẹ́ bí agbára tí Olódùmarè ní, ó rọrùn fún Olódùmarè láti paná ohun tí kò fẹ́ kó kú túútú. Ṣùgbọ́n Ọlọ́run kò ní ohunkóhun ṣe pẹ̀lú ẹ̀sìn. Ohun tó fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé kí a mọ ìyàtọ̀ tó ń bẹ láàrin ohun tó tọ́ àti èyí tí ò tọ́. Èmi a máa sọ lọ́pọ̀ ìgbà wípé oríṣi èèyàn méjì òun ni Ọlọ́run dá. Ìṣẹ̀dá àwọn ènìyàn méjèèjì yìí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn tàbí ẹ̀yà tí irú ẹni náà jẹ́. Ọlọ́run dá ẹni rere, bẹ́ẹ̀ náà ló dá ènìyàn burúkú. Mo wá fẹ́ kó bi ara rẹ léèrè pé ìsọ̀rí wo nínú ìsọ̀rí méjèèjì yìí òun ni ìwọ wà ní tiẹ̀. Kì í kúkú ṣe wípé ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ dé àwùjọ wa. Wọ́n ti ń ṣẹ̀sìn kí wọn tó bí baba tó bírú wa. Ìgbà mo tiẹ̀ wà ní kékeré lábúlé wa lọ́hùn-ún, a ò mọ̀ yàtọ̀ nínú ẹlẹ́sìn kankan. Bí mùsùlùmí bí wọ́n bá fẹ́ sọdún, àjọ ń ṣe é ni. Bẹ́ẹ̀ bí kìrìsìtẹ́nì náà báwọn náà bá fẹ́ sọdún, gbogbo wa àjọ ń sọdún ni. Gbogbo wa òun la ó jọ péjú síbẹ̀ bí àwọn oníṣẹ̀ṣe bí àwọn náà bá ń sọdún tiwọn. Gbogbo wa jọ ń tọwọ́ bọwọ́ nínú àwo kan náà ni. Kí ló wá ṣẹlẹ̀ láyé lónìí tó dogun gbódò ń rúṣọ? Kò sóhun méjì tó sọnù tó ju ìfẹ́ lọ. A ti torí ẹ̀sìn aṣọ ìfẹ́ nù láwùjọ wa. Ìwọ ọmọlúàbí ó sì dágbére fáwùjọ wa. Bí ò bá sí ẹ̀sìn kankan lórí ilẹ̀ ayé tí gbogbo wa tí a wá mú ìfẹ́ àti ìwọ ọmọlúàbí tá a gbé wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù, ṣé ẹ rò wípé ilé ayé tá a wà yìí kò bá mọ̀ ní ìtumọ̀ gidi gan? Bóyá a ò bá tún gbúrò pákáleke tá à ń gbúrò wọ̀nyí. Ní ibi tí mo sọ̀rọ̀ dé yìí ẹni tí ò bá nímọ̀ tó yóò ti máa sọ wípé aláìlẹ́sìn òun ni ọkùnrin yẹn ó jàre. Mo láyọ̀ láti sọ fún yín wípé ẹ ò purọ́ o. Ojúlówó ọmọ Yorùbá àtàtà ni mí ní tòótọ́. Ìfẹ́ àti ìwà ọmọlúàbí òun sì ni ẹ̀sìn mi. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń bi mí léèrè wípé ọmọ Olawuyi, bí ò bá lẹ́sìn kankan gẹ́gẹ́ bó ti wí, kí ló wá dé tí ò ń bá mùsùlùmí ṣe? Kí ló dé tó ń bá kìrìsìtẹ́nì ṣe tó yàn wọ́n nípọ̀sìn? Èmi ló dé tá a fi ń rí ọ láwùjọ àwọn oníṣẹ̀ṣe? Ìdáhùn mi ni wípé gbogbo ẹni tó bá ti ní ìfẹ́ tí Olódùmarè tó jogún ìmọ̀ fún un, tó sì gbé ìwà ọmọlúàbí tó gbé wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù, irú ẹ̀sìn tí onítọ̀hún ṣe tàbí irú ẹ̀yà tí onítọ̀hún jẹ́ kò nítumọ̀ sí èmi. Mo lè sọ fún ọ wípé mo lè yọ ojú mi méjèèjì, mo lè yọ fún irú ẹni bẹ́ẹ̀ jẹ. Tani Olorun, orúkọ tó ń mìlú tìtì lọ́wọ́ lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ èmi ò rí o bí ohun tó yẹ kó mú ìjà lọ́wọ́ rárá. Ìbéèrè òun ni gbólú ọ̀hún. Ìbéèrè tó sì yẹ kí gbogbo olóye kó ronú jinlẹ̀ lé lórí dáadáa ni. Ta ló rí ìbéèrè ọ̀hún dáhùn látìgbà yìí wá? Èèyàn tó bá ní òun mọ ìdáhùn sí, òpùrọ́ gidi òun ló nítọ̀hún. Ìdí ni pé ọ̀rọ̀ Ọlọ́run kò yé ẹnìkankan. Ohun tí gbogbo wa tá a gbàgbọ́ òun ni pé alágbára ni Ọlọ́run.
òun sì ni alákòóso ayé àti ọ̀run. Ó lè pani, ó sì lè jíni nígbà tó bá wù ú. Ọlọ́run yìí kan náà, òun ni gbogbo wa, òun la gbàgbọ́ wípé ó lágbára lórí ikú àti ìyè. Irú Ọlọ́run tó tóbi tó bẹ́ẹ̀, títí tóbi rẹ̀ tí ò láfiwé rárá. Ọlọ́run tí ọ̀rọ̀ rẹ̀ tó ń ṣe kó wá wa ní kàyéfì. Kí ló dé tí èèyàn kan lásánlàsàn tí ó wà ní òun fẹ́ gbèjà irú Ọlọ́run bẹ́ẹ̀? Ìwà àfojúdi pátápátá gbáà ni. Ohun tí irú ẹni bẹ́ẹ̀ tó ń gbìyànjú àti sọ ni pé Ọlọ́run ò lágbára rárá, ọ̀lẹ òun ni Ọlọ́run òun. Ṣé o ti rí ìjà ara rẹ gbìnà tó fi jẹ́ wípé irú Ọlọ́run tó tóbi tó bẹ́ẹ̀ òun ni wọ́n ń gbèrò láti gbèjà? Bẹ́ẹ̀ Ọlọ́run tí èmi ń gbórúkọ rẹ̀, ó tó ìjà ara rẹ̀, ó tó gbé. Bí a bá ń gbèjà Ọlọ́run, bí ìgbà tí à ń tàbùkù Ọlọ́run wa ni, ọba tó dá gbogbo ayé àti gbogbo nǹkan tó wà nínú rẹ̀ pátápátá. Ọláyímiká Àyìnlá, mò ń bẹ gbogbo wa, mo sì ń rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe wọ̀, ká ti dà ogun àti ọ̀tẹ̀, ká tì í bọ àkọ̀. Ẹ jẹ́ kógun ó mí, ẹ jẹ́ kógun ó sinmi o. Ogun ò mà rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ, ogun ò dàbí kásùn tóbìnrin ẹni o. Gbogbo ẹni tó ń pète ogun torí pé ẹ mọ̀ pé ẹ ó rí bí sálọ gbogbo ọ̀n bá dé. Ẹ ṣe wọ̀, elérò kúkúrú niyín, ta ni Ọlọ́run ò lè mú? Kò tí ì dá o. Ṣé ẹ rọ́ Ọlọ́run ọba tẹ́ ẹ rí òun? Agbára rẹ̀ pọ̀ débi wípé òun nìkan, òun lọ́ba tó lè rọ alágbára ayé léegun. Ọwọ́ ní wá síwájú ijó, ọwọ́ òun ní síwájú ìdọ̀bálẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ rí òun a máa kó ọ̀ràn bá ẹ̀rẹ̀kẹ́. Ọ̀rọ̀ sísọ òní ìpìlẹ̀ ogun. Ojú ọ̀run tẹ́ ẹ sì ń wò yìí, ó tẹ́yẹ fò láì fa apá kan ara wọn. Ẹ jẹ́ kó nífá ó ṣe fá, kí mùsùlùmí kí wọ́n máa ṣẹ̀sìn tiẹ̀. Ẹ má dí kìrìsìtẹ́nì lọ́wọ́ láti ṣẹ̀sìn tiwọn o. Ọ̀nà tí kó wá bá mọ̀, òun ni kó máa fi bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dẹ́kun títàbùkù ẹ̀sìn ara wa o. Ẹ jẹ́ á rántí wípé béèyàn ò bá sọ̀kò sórí òrùlé olórùlé, kò ní gbọ́ tẹnu onílé. Ṣebí ìwọ ọmọlúàbí òun la mọ àwa Yorùbá mọ́. Ẹni tó bá wá ti sọ ìwọ ọmọlúàbí tirẹ̀ nù, ó tètè wá ní àwárí. Ẹnikẹ́ni tó bá fẹnu sáátá ẹ̀sìn tàbí tó sọ̀rọ̀ kòbákùngbé sí ẹlẹ́sìn míì, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ọmọ ọkọ Yorùbá. Mo wá fi Olódùmarè, mo fi ń bẹ gbogbo ẹni tó ti ń bínú fún ìdí kan tàbí òmíì láti ìgbà tí rògbòdìyàn àti làlúrí yìí tó ti ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹ fọwọ́ wọ́nú o. Mo fi Olódùmarè ọba, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ á fọwọ́ wọ́nú. Ẹ máa rántí wípé bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan àbá ṣeré o. Ẹ jẹ́ kégbé ó regbé, kégbé ó regbè. Ẹ jẹ́ á ṣera wa ní ọ̀kan ṣoṣo ni, kínú Olódùmarè kó lè bá yọ sí gbogbo wa ni o. Béèyàn bá lọ sórí ẹ̀rọ ayélujára tó rí ohun tí àwọn ènìyàn ń kọ àti ohun tí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń sọ fúnra wọn, torí gbogbo ọ̀rọ̀ kòbákùngbé tí kó wá tí wọ́n fi ń fúnra wọn lésì, bírú ẹni bẹ́ẹ̀ bó bá lójú inú, yóò mọ̀ wípé bá ò bá tètè pẹ̀ka ìrókò ọ̀rọ̀ yìí, àfàìmọ̀ òun ni ò ní padà dóhun tó ń gbẹbọ lọ́wọ́ ẹni o. Ọláyímiká Àyìnlá, mo fi ohun gbogbo tí ẹnìkọ̀ọ̀kan yín tó fẹ́ jẹ́ láyé mo fi bẹ̀ yín. Kíkó wá kó ti da ogun àti da ọ̀tẹ̀, kí wọn ó kì í bàkọ̀. Ìbẹ̀rẹ̀ ogun òun là á rí o. A ò mẹni tí ó rẹ́yìn rẹ̀. Ọ̀tẹ̀ tẹ́ ẹ sì rí òun, a máa tẹ ọlọ̀tẹ̀ èèyàn rí ní. Orin tó bá ń polówó ogun, ẹ má bá wọn gbọ́ ọ mọ́. Ẹ má tẹ́tí sí ewì tó bá ń koná ìjà ẹ̀sìn. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń wí kóbokòbo, tó ń tàbùkù ẹ̀sìn kan, ẹ tètè ẹ pè sákìyèsí wípé kírú sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó gbẹnu rẹ̀ sọ́hùn-ún. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú lágbára lọ́wọ́ Olódùmarè. Olódùmarè yóò dá ìfẹ́ àti ìṣọ̀kan, yóò dá padà sáàrin gbogbo wa o. Àmójúkúrò òun ni ẹja ní lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Àṣẹsílẹ̀ òun làbọ̀ wá bá o. Èèyàn tó ṣu sọ́nà lálọ, bó bá ń padà bọ̀, bí ò bá bá eṣinṣin
ó di dandan kó bá òórùn omi tá a dà sí iwájú. A ó padà bá a dandan ni. Ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la o. Mo kí gbogbo ẹni tó ń sapá kí ìjà ẹ̀sìn kó má bàa ṣẹlẹ̀ láàrin wa. Mo kí yín ẹ kú àtúntò. Èdùmàrè kò ní jẹ́ kí ilé àti ọ̀nà tẹ̀yìn náà ó dàrú. Ǹjẹ́ Olódùmarè ọba, mo ti jíṣẹ́ tó rán mi fún ti sáà yìí ná. Bá mi rọ gbogbo ẹni tí ọkàn wọn le, bá mi rọ̀ wọ́n lọ́kàn pátápátá, kí o sì dá ìfẹ́ àti ìṣọ̀kan kó o dá padà sáàárín wa. Ọláyímiká Àyìnlá, mo sọ yìí mo dúró ná. Ẹ tún máa retí mi láìpẹ́ láì jìnnà. A ò ní gbúròó aburú síra wa o.